Give a blessing to the king of kings. Give a blessing to the king of kings.
Ọ̀pẹ̀ wọ́n sì ìfẹ́ kí wọ́n forin ẹ̀mí mímọ́ kọ́ fi dá wa lára yá.
Àwọn ní. List. Evangelist. Any evangelist. Yesterday. Yesterday. Àrẹ. Àrẹ. Evangelist. Yesterday. Àrẹ. Ẹ káàbọ̀ sí àárín wa. Welcome to our meeting. Àlọ́ yíyan yẹn. Ẹ káàbọ̀. Welcome to our meeting. Glorious.
iwa la ma kepe o ra mi mi mo so kale awa yan fe ma bere ti re jesu iwa iwa la mo melo lo woju oluwa la ro yi jesu iwa eh iwa la mo adileri re mu adileri re mu pe iwa yo wa laarin wa pe iwa yo wa laarin wa to pejo loruko re to pejo loruko re nibi kibi ta ba wa je ka ju owo wa si olorun olorun to ga ju wa lo o nwo wa lati lo nwo wa beyen o nwo wa beyen o mo awon eyan ti o wo pire fun ko de ni si enikeni ti o ni pire fun e bere si yin nitori pe olorun gbe ninu iyin olorun wa lori oke yi olorun o n ba ise re lo ayin adarapo mo awon agbagba merin le logun aso wi pe iwo ni ogo ati ope ye jesu christi e se o olorun e se o olorun e se olorun e se ogo atola lo ye yin ati setan lati yin olorun alaye logo laaro yi en to ba setan je ka ki haleluya wa wa so pe olorun igbala e ma se o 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 oba to ni owo mi mo olorun igbala e ma se o iwo lo se tun ni aya funfun olorun igbala e ma se o eh olorun igbala e ma se o olorun igbala e ma se o Nígbà ìjì ayé pàdé o. Hey, bàbá mi máa bọ́ máa sátọ̀ ọwá o. Hey, oní dákun gbà mí dákun gbà ayé mi yílá o. Kábíyèsí àtòpíjù mo morúmọ rẹ̀. Gbàgbọ́ ṣàtìgbà Jésù yìí gbọ́ o. Ọ̀rọ̀ rẹ̀ adayọ̀, ọ̀rọ̀ rẹ̀ adayọ̀ wá ká. Everybody say lẹ́yìn Jésù o. Lẹ́yìn Jésù kò sẹ́ni kan o. Ọba mi wá lọ́ba tí mò ń sìn. Ọba mi wá lọ́ba tí mò ń sìn. Bàbá ọmọ máa ọ, ọmọ máa ọ, ọmọ máa ọ. Lẹ́yìn Jésù kò sẹ́ni kan o. Ọmọ máa ọ, bàbá mi yé. Alágbára mo mọ orú. Àdúrà mi gbà ó, Jésù mo bá a yí. Àwọn mẹ́lẹ̀ làdúrà wọn bá ìsọ bẹ́ẹ̀. Àdúrà mi gbà ó. Kò ṣe bàbá. Àdúrà mi gbà ó. Kò fòkò fún wa o. Àdúrà mi gbà ó. Jésù mo bá a yí ó. Ijó ayọ̀dà. Aṣọ́rẹ́ kiri, bàbá máa kú iṣẹ́ o.
Ah,
Bible says God inhabits in the praises of his people. I better sing song, I better sing song. Orushio. Orushi. And so we say, Oru aye mi ko si lowo loruko Jesu Kristi. Oru aye mi, oru ise mi, oru ibujoko, oru ile mi. Oru lori awon omo ko si loruko Jesu Kristi. Open heavens, open heavens, open heavens. Orushio.
bora, eja bora, eja bora. Agbada soju agbada aye lo. Agbada ti accident o le bori. Ti awon emi oko le bori, e bere si dabora in the spirit realm. Ko bere si sise in the physical realm. Hey, agbada baba mi o aso e tinmo. Hey, o to bi ju mi lo, ma bi bora. So pe agbada baba mi o aso ra. Oh,
ṣe gbọdọ ti láíláí bí òkè ńlá ti yí Jerusalem ká bẹ́ẹ̀ ni olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti sísìn yín lọ àti títí láíláí nítorí tí ọ̀pọ̀ àwọn ènìyàn búburú kì yóò bà lẹ́ẹ̀pẹ́ àwọn lọ́dọọdọ kí àwọn lọ́dọọdọ kí wọ́n bá fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀ olúwa ṣeré fún àwọn ẹni rere àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin bí ó ṣe ti rú àwọn tí ó yà sí ipa ọ̀nà wíwọ́ wọn olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì yóò wà lórí ayé mi yóò wà lórí ayé yín yóò wà lórí ilé yín yóò wà lórí ohunkóhun tẹ gbọdọ wọlé láti sísìn yín lọ àti títí láíláí oníṣègùn làwọn ẹ bá mi sọ wípé jésù àránìlá ọlọ́run olúborí wà níbí yìí ọ̀rọ̀ Cause it's so many people.
Olugbala jogbo adura mi ese mi gogo kemi lo toni lo kemi lo toni lo sija ti re ore bi jesu ko si na ye jesu ni ko lo re otito jesu ni ko lo re otito sile ore ore le koni sile sumo jesu ko ya ga ke mi ko ya ga ke mi o ah o ya ga ke mi ore o tito ah yeah o ya ga ke mi You're supposed to clap much more than that. You're supposed to clap much more than that. Your clap will sound more than that. Glory be to God in heavens. Glory be to God in the highest. Glory be to God in heaven. You see?
You just forced to smile. But now you are in the presence of the one who can solve your problem more than Boadicam. More than Ajimabikam. So whatever you want to receive from God, he said, I will enter his gate with what? I will enter his gate with what? So that means you must come happy. If you want to leave this present with joy. Oh,
You have trusted this man and this marriage that it will go through.
And you have gotten to the point that you don't believe that it could be truncated. But suddenly, probably after introduction or anything, as you prepared for the wedding and marriage anniversary, calamity struck and everything was aborted. If you have you are the culprit or the victim, come out. You've been involved before. And it's introduction, you've done your introductions, you've done Kelly Thomas Lane introduction engagement, and suddenly the man took you turn. Temi Dayo, Temi Dayo, Ayo Igbala ni mo fe. Temi Dayo International, ile-ise photo ati video to to gbangba sun lo ye ni. Se ku ti mo pe en t'Olorun ba mi pe loyan lo se logo. Olorun ba mi lo fi se photo ati video lo fi ran Temi Dayo on lo se de won lade eya de yi. Temi Dayo International abinibi yato sability. Ejo kaya photo ko mole rekete. Abi video ko ku oni toni balu balu ile ise Temi Dayo International on lagbade fun mo si mo pe ade ori oke ojo teyekeye Temi Dayo International won ti gbiregejige won ti jago olubori fun gbogbo ayeye te ba fe se Temi Dayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 0795634201 tabi 0743261 9435 Temi Dayo International. Awo ran la o mo ya ani ya were.